Hello, Egbon. Se Egbon bayi. Nga te oda raidi. Ti mo de waju le yin. Te ni ki ni suru ki nje wetan. E ti wetan ki tu duro ki nje ke jeba. Se se pe fe jeba de. Se e fe so pe ri mi bi ni. Emi le le na. Eyin da. Emi ni emi ni. Ah. Mo ti ri won ti e ke se wo. E ti wa gbe mo so. Eyin da dare. Ah, se mi o jo en to le gan ko ni. Erekere. Sa. O le. Hm. Aloko lo ki gbe. Ogbe kan mi se nu wu ye. Iwa le oda raidi. In le gbe o ki n gbe o ki wa kan ti nu moto ni wa so ye pe bo se wa yi aso run re to wo yi oji ni phone to bi order ride oji ni owo to bi sawo ride mi o tun fe ji ni bo se wa yi in le gbe o pelu gbogbo ari o te ma pa igan emi na ko ni mo order o pa egbon mi mo order fun pa gbe wa ma wa yi ni mi o pa gbe to lo mo ti gbo egbon mi o ya mo bi it's about to go down DJ Siki kukuruku areka oyeku meji iku yin o le je mo gbe mo ku mo daran eyin we meji le nlo emi o le gbe yin o wa se fi oda gba lo buku ele fun baba e lo buku wa mi ta mule ki ku be da fun baba re le oju ma pa e ma bo ni idamu bo ni wo idamu badan idamu bo ni wo idamu le ki le mi iku do pa yin po mi o le gbe yin e mo bi mo je le sa ni Oh, Jack, ah! Hey, can I get two blood number? I'm going to come on down! Hey, can I get...